Síónì ìlú ológo, hey, Jerusalem hey, ìlú ayọ̀. Síónì ìlú ológo bá mi, Jerusalem ìlú ayọ̀. Àfìgbà tí ojú mi bá rí o, ẹ má gbàgbé o gbogbo ìyà tí mo jẹ. Síónì kankan ò sí níbì kan. Ìlú ayé yìí nílùú ológo ti bẹ̀rẹ̀. Téèyàn bá bà lé irú fùrọ̀ tẹ́ ń wò yìí, fùrọ̀ Síónì kan ni. Honestly, ìwọ ìyàwó ilé tó ló lè fowó rokodo, tó mú owó, tó wà selfish, tó wà greedy, tó kó gbogbo owó, tí ọkọ ẹ bá lọ rìn pàdé irú àwọn ilé, ṣé o mọ̀ pé high class lady lélẹ́yìí. Tọ́kọ ẹ bá rìn pàdé irú, ẹ wo bí fùrọ̀ yẹn ṣe dá dúró lẹ́yọ kọ̀ọ̀kan. Tọ́kọ ẹ bá gbà tó bá dúró sórí fùrọ̀ eléyìí tó pàdé irú fùrọ̀ yìí, tí fùrọ̀ yìí tún wá lọ fi owó tú ọmọlúàbí ara ẹ̀ ṣe, tó dẹ̀ jẹ́ pé irú àwọn obìnrin báyìí àwọn eléyìí máa ń tọ́jú ọkùnrin. Wọ́n lè máa gbowó lọ́wọ́ ẹlòmíì, bọ̀ wọ́n máa fi tọ́jú ọkọ ẹ̀rín tó jẹ́ ọkọ ẹ bá lọ lókóore lábẹ́ ìwọ ìyàwó ilé tó ní àfẹ́mí tí ọba àkọ́kọ́ ṣe tó fi tẹ́ pé o ò lè fowó mọ ọkọ ẹ nítorí pé o lówó lọ́wọ́, o sọ pé ọkọ ló lórí aya ọkọ ẹ struggle, chẹ́ẹ̀tì ẹ já lọ́rùn, belt ẹ ti pín sí méjì, bàtà ẹ ti fún ní bowleg, orí ọkọ lórí aya, ìwọ ló bímọ, ìwọ ló máa tọ́, ìwọ ló fẹ́mi, ìwọ ló máa ṣe, ó dẹ̀ ní òun fi tiẹ̀, òun lọ fáwọn ẹbí ẹ, òun fi tiẹ̀, òun fi ń tọ́jú ara ẹ, òun fi tiẹ̀, òun fi lọ ń kọ́lé pamọ́ sábẹ́ ọkọ ẹ. Sórí irú yẹn, torí ìgbà tọ́lọ́run bá fẹ́ ṣèdájọ́ irú àwọn fùrọ̀ ìbáyìí ilé ọkọ ẹ máa lọ bá pàdé. A tún wá fowó mọ ọkọ ẹ, wàláì kò ní mọlé mọ́. A gbé kọ̀lé ilé ìjọ tó bá wà nílé tẹ́lẹ̀ bá pè lóru a gbé. Tí wọ́n bá wà níbì kan tó bá pè, tó bá wà lọ́dọ̀ irú orí fùrọ̀ yìí, kò ní gbé kọ̀lé. Torí sórí fùrọ̀ yìí, fùrọ̀ yìí tó bá ti wà lórí ẹ̀, tó lọ ń fún ẹ ní irú fùrọ̀ yìí, wàá ti mọ bí ìjọba ọ̀run ẹ ṣe máa rí. Wàá ti mọ pé ilé ológo lòun lọ nírú àwọn fùrọ̀ báyìí. Wọn ò bí àfà àbí tí fùrọ̀ yìí bá rùkù níwájú àfà máa járun, tí ó máa járun ṣáàní. Fùrọ̀ yìí ò gbọdọ̀ rùkù. Ọlọ́run dẹ̀ ti ṣe àwọn mùsùlùmí ò kí ń kírun pọ̀. Tí fùrọ̀ yìí orí church náà ń kọ́ o, ó dà pé inú service náà wà o. Mo kọ̀ rọra mute orin yẹn nítorí mi fẹ́ kí wọ́n strike mi. Orí church náà ń kọ́. Kò sí tí pastor bá rí fùrọ̀ yìí, tí màlẹ́kà bá gbé eré ayọ̀ ẹ̀ dé síwájú ẹ̀, a máa fọwọ́ gbà báyìí, kò ní mọ̀ pé eré ayọ̀ òun lòun gbà. Bó ṣe máa ṣe rè, á kò máa ṣe báyìí. Holy, holy Lord, you are the mighty God, almighty God. Ó fọwọ́ gba eré yẹn dànù ní lórí fùrọ̀ irú àwọn fùrọ̀ yìí. Àwọn fùrọ̀ tó máa ń mú ọkùnrin gbàgbé ilé, ó rí bó ṣe pín sọ́tọ̀ọ̀tọ̀ ni. Ó dá dúró ni. Àwọn ìbejì méjì òbólà gerege olókórójú ọmọ abẹ̀rín yẹ̀nyẹ̀nyẹ̀ lẹ́nu. Ó rí bó ṣe ra dá dúró. Nígbà tí fùrọ̀ bá dá dúró, báwo ni iwájú ṣe máa rí? Àwọn eléyìí dẹ̀kẹ̀rẹ̀ orí pé eléyìí ò dọ̀tí. Ọkùnrin tó bá ń bá irú àwọn eléyìí rìn ò lè dọ̀tí. Ìwọ ìyàwó ilé tó wà greedy, ìwọ ìyàwó ilé tó ń fòbò ṣakọ, ìwọ ìyàwó ilé tó ní pé àfi tí ọkọ ẹ bá gbọ́ bùkátà tẹ́mi bá pín lẹ́nu ẹ̀ tó ò lè ṣe. Ṣorírú àwọn obìnrin tí ọkọ ẹ bá bọ́ sọ́wọ́ wọn gbogbo nǹkan náà ní, wọ́n á fowó tọ́jú ẹ̀. Ìwọ náà wo fùrọ̀ yẹn, jẹ́ kí wọ́n gbé orí, tó bá gbé orí lé fùrọ̀ ẹ̀ wọ́n máa gbọ́, mo fẹ́ dé ọ̀run, ibùgbé ayọ̀, táwọn gẹ́lì mi ròyìn bó tilẹ̀ wà tó. Ó máa dàbẹ́ ní pé ó gbórílé májẹ̀mú ni. Tí ọkùnrin gbé orílẹ̀ rú fùrọ̀ yìí, bí ẹni tó gbórílé májẹ̀mú yé ni. Wo obìnrin ilé ẹ̀ wá ní, mi ò lè fowó dúkọ́. Ọkùnrin á máa làágùn, a máa làágùn, a máa hera. Ní mọ̀ pé ó ń hera. Ìyẹn ò dá yín lójú. Ojú àánú yín ti fọ́, tìkà ló kù. Láàánú lójú. Irú àwọn fùrọ̀ yìí tí ọkọ ẹ bá, àwọn fùrọ̀ tó ń jẹ́ pé màlẹ́kà máa gbére padà ni. Àní pásítọ̀ go ò ní rántí pé màlẹ́kà ló dúró síwájú. A kò máa ṣe glory, glory God, you are the mighty. Ó ń fọwọ́ gbáre dànù lọ́wọ́ màlẹ́kà ni. Àní bí wọ́n tiẹ̀ kú o,
Màá dó yìí kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o, màá dó yìí kí n tó máa lọ. Àwọn fùrọ̀ tó jẹ́ wípé bó o bá tiẹ̀ wá kú lórí eléyìí gan-an. Àwọn tó wà láyé ló máa mọ̀ bóyá òòlù àlùjọ náà ó mọ̀ pé orí nǹkan dó láyé. Ẹ̀yin obìnrin ẹ lọ tú ara yín ṣe. Àwọn fùrọ̀ tó máa ń gba ilé lọ́wọ́ obìnrin ó wà ń ta. Àwọn fùrọ̀ tí kì í jẹ́ kí ọkùnrin mọ̀nà lé mọ́. Irú àwọn fùrọ̀ tó ń pè ní àwọn fùrọ̀ gbọ̀nyànù, àwọn fùrọ̀ gbọ̀nṣẹ́nù, àwọn fùrọ̀ gbòṣìnù lára ọkùnrin òun leléyìí. Torí eléyìí ẹni tó bá ń dóru fùrọ̀ yìí, bí obìnrin yóò ṣe dọ̀tí kò lè jẹ́ kọ́kọ́ ẹ̀ dọ̀tí. Àwọn fùrọ̀ má fi dọ̀tí kàn mí. Àwọn fùrọ̀ bọ́ṣọ ìyàwó ilé tí ò lè tọ́jú ọkọ lára mi. Àwọn fùrọ̀ yìí ni. Àwọn fùrọ̀ gbà mí lọ́wọ́ ìyàwó ilé tó wà selfish, tó wà greedy. Àwọn fùrọ̀ gbà mí lọ́wọ́ ìyàwó ilé oníbùkátà. Àwọn fùrọ̀ yìí ni. Àwọn fùrọ̀ gbé mi débẹ̀, gbé mi sínú ọlá. Àwọn fùrọ̀ gba ṣẹ́ẹ̀tì tó ti já lẹ́yìn ọrùn lọ́wọ́ mi. Àwọn fùrọ̀ gba bẹ́ẹ̀tì tó ti pín sí méjì. Àwọn fùrọ̀ gba bàtà tó ń fún mi ní bow leg. Àwọn fùrọ̀ yìí ni bó ṣe rọra pín. Èyàn ò ní dóru fùrọ̀ yìí gan kí ayé ẹ̀ má ṣe dáadáa. Ẹn bó bá bà lórí irú fùrọ̀ yìí tí ò ní lọ síwájú kò lè ní lọ síwájú tó máa fi kú. Honestly, ẹ má lọ yíwà padà. Kẹ́ni Yínká ń ba ayé yín jẹ́. Èmi á máa mú wá fún yín. Obìnrin ti pọ̀ jù. Ọlọ́run dẹ̀ dá àwọn kan pé ju àwọn kan lọ. Ẹ wo bí fùrọ̀ yẹn ṣe ń dáńgò nínú aṣọ. Obìnrin, èmi gọ́gọ́ bí obìnrin ara mi ṣẹ́gìrì. Ká tó má wá sọ pé ọkùnrin. So ìwọ obìnrin tó wà nínú ilé tí ṣèpọ̀ ẹ ti bàjẹ́, tó ti bímọ, tó ti di àrágbá yamuyamu, tó tiẹ̀ tí ìbí kankan, tó ti darálẹ̀, darálẹ̀ gan, ò wúlò fọ́kọ, ò níṣẹ́, ò ní nǹkan kan. Ọkùnrin á wá bọ́ta wá bárù fùrọ̀ yí pàdé, á wá máa tọ́jú, á wá lòun rántí ìyàwó ilé. Ọkùnrin tó sì ń rántí ilé, ọkùnrin jẹ́ pé àwọn obìnrin tó ń bá pàdé ń ta, wọn ò dúró déédéé, wọn yàtọ̀ sí ìyàwó ilé ẹ̀ ni. Ọkùnrin tó bá ń bá àwọn obìnrin tó jẹ́ wípé wọ́n máa gba aṣọ ìyà lára ẹ̀, tó máa gba bẹ́ẹ̀tì onípísí méjì lára ẹ̀, tó máa gba bàtà onípísí tó fúnyàn ní bólẹ̀ glẹ́sẹ̀, wàá rí pé tó o bá pè é kò ní lè gbé kọ́ọ̀lẹ̀ lójú àlè, bá gbé kọ́ọ̀lẹ̀ àlè lójú ẹ̀, torí pé abọ́mọ ṣeré pẹ̀lú owó àti ọlá tó múnú èèyàn dùn. Ọmọ bàbá ta nìṣẹ́wù. Ìwọ obìnrin lọ yíwọ ara ẹ padà. Ẹ má ní Yínká ló ń ba ayé yín jẹ́. Àwọn fùrọ̀ rèé, fùrọ̀ sí òní, shabarikolo.com. Ẹ lọ rẹ́gísítà ń bẹ̀. Ẹ káàárọ̀.